Alhamdulillah, mo kú lọ máa dé lónìí, ó ti jọ ìyá rẹ̀ bá wọ sàrí. Gbogbo ẹjọ́ bá ní àláyé kú lọ máa dé. Ọ̀rọ̀ lè wáyé jọ kan tí ìyá ó pè ní parọ́. Mo ka tíra kan wọ́n pè ní al-mustatraf fi kulli fani al-mustatraf. Tíra yẹn níwájú mi. Ẹnìkan gbọ́ra omi lọ, ẹnìkan wá bà fà. Àwọn èèyàn wá wo àwọn méjèèjì wọn wá ń ṣe mọ̀ wípé níjọ́ táwọn ti rí ẹni tó jọra wọn, àwọn ò rí ẹni tó jọra wọn bí ẹni tó gun ràkúnmí àtẹni tó fà yìí. Wọ́n wà kó hàbí nẹ́fùsì yìí, wọ́n wá ta sí lẹ́mìí. Wọ́n mà jọra àwọn lóòótọ́. Ntọ́ fa táwọn fi lè jọra wọn, àwọn ò bí àwọn yìí. Tọ́lá àwọn èèyàn sọ wípé bí wọn ò bá jọmọ ìyá, ó sì tọ́mọ bàbá. Ṣùgbọ́n ọmọ ọba ló gun ràkúnmí. Ẹrú ló fa ràkúnmí lọ. Wọ́n sì jọra wọn. Tí a lè níwájú mi, al-mustatraf fi kulli fani al-mustatraf. Ìyá rẹ̀ ń bẹ láyé, wọ́n sọ pé ìsọmọ àlè. Ó di jọ́ sọ́wọ́ wọ sàárè kó tó pé alhamdulillah, mo kú lọ máa lè ní. Torí gbogbo ẹni tí bá ń wọ̀ tí ò kílèmù rẹ̀ lójú ìyá rẹ̀, ìyá rẹ̀ ò ní kú tán kó kílèmù rẹ̀, kò ní kò sẹ́ni tí ó jẹ́rìí rẹ̀. Ẹja kúkú yẹn dúró gbogbo ẹbí ọmọ àlè ní ààyè. Ọwọ́ àmú lọ́wọ́ nígbà tó bá délé, ọwọ́ ní ìwọ ìyá mi, mo fẹ́ bí ọ́ ní kankan o. Mo ṣe mọ̀kán lónìí, èmi àtẹrú tá a jọ ń lọ. Àwọn èèyàn sàn pariwo pa àjọra wa. Èmi náà sì ti máa wò tẹ́lẹ̀. Ṣùgbọ́n ntọ́ wá kún tèmi ń rò tẹ́lẹ̀. Àwọn èèyàn wá fi kún lónìí. Wọ́n wá ń sọ wípé yóò bá jọmọ ìyá kan náà, yóò jọmọ bàbá kan náà, tàbí kó jẹ́ bàbá àti ọmọ. Bàbá, ìyá, èwo nínú mẹ́tẹ̀ẹ̀ta.
ìyá rẹ̀ bá dorí kọ tíra rẹ̀ níwájú mi ayé mùsùlùmí rọ́ọ̀kù sí olùfà ní àmọ́sẹ̀ ìyá tá dorí kọ tó gbọ́ yá ní àgbóyún òkè bàbá mi lọ́dẹ̀ ìyá bẹ̀ ọkọ̀ mi ọlọ́rẹ̀ fẹ́lẹ̀ ìyá bá ní lóòótọ́ ni arúgbó ara mi fẹ́ bàbá rẹ̀ kò lè ṣe mọ́ àmọ́ mo wá wò pé ní oní ọlá mọ wà yìí pé ìjọba ibi kankan láàrin kò ní gbádùn ọlá ẹrú mi ló ní mo bí ọ fún gbogbo ẹni tí ìyá rẹ̀ bá ń bẹ láyé pé ọmọ ọkọ ni mi tó ẹ láwọn àgbàlagbà nílẹ̀ Yorùbá wọ́n wá sọ̀rọ̀ kan àwọn náà wá dé ní ọ̀rọ̀ wọ́n nítorí bàbá ẹni bá gba àgbò bọ́yọ̀ lọ ní òṣèlú kan wọ́n wá ní lọ́ọ́ ràgbò fún bàbá rẹ̀ wọ́n ní mọ̀mọ́ lọ́dọ̀ bàbá rẹ̀ o ìyá rẹ̀ ni ọ lọ fún ní àgbò pé ìyá mi ò ní ẹ̀ bá fún bàbá mi akéwà lọ́bù.